Olúwa múre wá ó mọ̀mọ́ pọ́ndán. Ayọ̀mídé tí ń sọjọ́ bí lónìí, mo pé òkú ọdún ó sì kú àṣeyẹ. Ọmọ wọn nìbàdàn nílé Olúyọ̀lé, dákun mọ́ gbádùn tí ẹ ò jàre ọdún ẹ lóde. Àbùkù wá nìkan ọlọ́run ọba mi òkú ní jẹ́ òkánjú kú láṣẹ lẹ́dùnmarè ọba. Mo pé bó ṣe ń pọ́dún kan lónìí, kéré aṣọ rẹ kó mọ́ lékún ní. Ìwọ ò wá ní báwọn fọjọ́ lọ́jọ́ lọ, ìwọ ò wá ní báwọn kú ní ìwéèwé. Àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ̀lé ìpẹ́ lọ́lọ́lọ́hùn ọba. Orí gangan ló wá múre wá, títí láyọ̀ ló rán mi wá bí òhò. Iye òun ló rán mi wá, òun ló ní wá kí yọ. Ó ní Akanni Akewi dákun gbéra lẹ́kọ̀ọ́ dìde. Wọ́n bá ń kọ́ mọ̀ ìdùnnú mi dáadáa, wọ́n bá ń kọ́ mọ̀ nínú rẹ̀. Oníwà ire kọ́lọ́kan ire aláyé ire. Ó ní ọmọládé ọmọlówó ọmọ níyì ọmọlẹ́yẹ ni. Ó pè mọ́ kí ọ lógúnlógún. Ó ní Olúwa múre wá torí yẹn. Ìdùnnú mi ni Ayọ̀mídé ó, àrídùnnú mi ni ìfọ̀kànbalẹ̀ mi ni. Kò ní rẹ̀ ọ́, ikú òjijì ò kú nípa ọ́ fún mi. Àrùn oníṣe ọ́ oníṣìṣe lọ́lọ́lọ́hùn ọba. Ó ní kó o pẹ́ láyé kọrin kése, kó má ṣèyàn kú nílé ayé tó wá. Àwọn òbí rẹ̀ máa jèrè rẹ ni, ìwọ náà máa jèrè ara rẹ. Wọn ò kú ní mọ̀sáré rẹ. Wọ́n á dàgbà wà dógbó nínú owó, nínú ọ̀la ńlá, nínú ìmọ̀ àti òye ni lọ́lọ́lọ́hùn ọba. Ìnáwó adélé àwọn bàbá rẹ̀. Ayọ̀mídé járe lé o. Olúwa múre wá o, dákun jẹ́ ń bá ọdẹnu gádé ní àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mẹ́bí wọn lọ́mọ Ìbàdàn nílé Olúyọ̀lé. Ọmọ àjòrò sùn, ọmọ arólówó níhìn o. Ẹ̀sà ò gbìn wọn mọ̀ sàpọ́nlé ẹ̀yìn dáadáa. Ẹ̀sà ló gbìn mọ̀ ẹ̀yàn yá súnké sí. Ìbàdàn ẹ̀mẹ̀sì ọ̀rọ̀ ẹ̀ ò gọ̀ nílé Olúyọ̀lé. Ọmọ àjẹgbìn jẹ́ karahun, ọmọ àgbọ̀n sásá mọ̀mọ́ sáníhìn o. Ẹ̀yin lọ máa gbọ́ yàyà mọ̀mọ́ ìyá. Ìbàdàn ìbánisọ̀rẹ́ àfikún ránni lọ sójú ogun. Ìjà gbòòrò làrùn Ìbàdàn, ogun òjàjà rí kókó Ìbàdàn nílé Olúyọ̀lé lẹ́rú rí. Mẹ́rù ní ẹrú ni bàbá yín mú lójú ogun. Ìbàdàn mẹ́rù ẹrú ẹ̀ mẹ́rù. Ìbàdàn mọ́jà tó ìkárà wájú lẹ́rú. Ìbàdàn ṣánìlú ńlá ní ilẹ̀ aláwọ̀ dúdú. Igun mẹ́rin nílùú ní, àfi Ìbàdàn tó nígun mẹ́rìndínlógún. Ọmọ arólówó níhìn o, ọmọ arólówó. Ọmọ abégún sì mọ dénú lé ọkọ. Òjò là ń ró mi wẹ̀lẹ́ àrólú. Òní mi òjò, ọmọ arólówó. Ọ̀la mi òjò, ọmọ adọ́gbọ́n yọ̀ké. Òjò dákun mọ́ bèrè mi ò ní jẹ́. Ẹ̀sà ló gbìn mọ̀ ẹ̀yàn yá súnké sí. Mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́run gangan ni. Ayọ̀mídé mo ló kú ọdún. Olúwa múre wá mo ló sì kú àṣeyẹ ni. Ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣe àṣemọ lágbára lọ́wọ́ lọ́hùn ọba. Ǹjẹ́ tán bá ní ta ní nkọrin wíkí ọlá tẹ̀kan. Mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Habibula ìtara ìfẹ́. Akanni Akewi Agbaye lórúkọ tèmi.